Enyo, e kabo so mi dan irawo ti osegi. E ti ri nkankan o. I dan sese bere ni. E joko ke farabale, ke mo ba wa kalo. I dan irawo. We will be right back. Let me share you rankpe. Oh, mama, find me Phyllis. Oh, oh, daka lola ni da da ni ke kere gule la baga mi ala biri. Hey, see see woy. Hey, what you mama ke visheli ayeyo la baga. Hey, yamo ke woy la baga basia. Hey, what you mama rainbow. Ke visheli ayeyo la bila baga. Odaka lora ni dada, la bambe ni kekere. Mama 70 looking like 30, I love you la baga. 70 like 30, le mama rainbow. It don't be Phillips, congratulations. Happy 70th! Adura le se pe joba boya be se nso yi awon ogun orun to wa nu le won akole ma je ko ran ti wa si rere nigba yen marketer lo fa wa lowo to ba de si eto ati original ati copy iwo lodo marketer o lenu oni se ko to wa di ni pe awon eyan wa nso fun wa yi pe awala ni master agbodo ma mu master dani agbodo ma se jo lati npakuta se ni oni bara ni nta ko tun lo se oruku kukuru ni ko to se mi ye bi ko mo ni mo lo tojo npa mi nta maketa no ni mi o ti ri ki joba sponsor emi o maketa lo ko wole ta de se ṣugbọn nigba kan omo mi fe mi yen be si ko story so emi na wa joko owo lo face mi awon na mo tojo se to ba sise to n fe mi na lowo ni oye yin to ba sise bo se so fa awon ero to pe fe mi alamu omo mi a so fe mi na ni omo ro ni omo we igba so ni yo lo fo pepepe le we mi lura won omo ni fe ge la fe ge le ketu igongo afẹ ti ela lato be da ke ri falake be doko oko temi ni oko mi mo mo po le bayi ni tori njo ta n fo mo yen loruko ni ka so ni Femi Phillips oni ah Femi Phillips ni won je oni kilo de e ma pe be mi o mo po ma tete ku ni oko mi ni o duro gidi iye pa won to ku na o duro o po ni tona theater yi o fokan mi bale gba ti o si nle oni maami eh le mi be ba je ko marketer yo ifun yin le ibi e ti lo nbere owo lo ma je ko lu moto ndu mota e joko yin o e ma che film kokon to ba pe yin e lo ba won se emi o ya joko si ba lo mi ti se film je se le ko mo temi to omo temi bi nle aye yi o temi mo pe aye ti mo kokko wa mi bi mo sugbon ni aye yi se omo tara ni se omo temi ni inu theater ni ni bi engagement ni ni bi se oluwa ni omo po sugbon olorun ye ada okunrin obirin femi fura mi to tara mi jaje ti gbogbo aye de mo ni ba fere yin arugbo aloko eda asa ma se dada serikese awon marketer
tori emi o ba gbogbo marketa se pe ngba temi sise corporate picture ni ko ni ibi de eyan si olorun wa nbe o o nse dada pelu mi lati bere o sugbon gba tawon si si de tori emi ogogo yinka abe lare awa ni four pillar to nsise fun tele o ta mi kuro to ran le loruko emi kuro o to ti mo ri mo ni marketer kan ti mo ni niyan iyi to kan tun le da bi e ni afisco igba yen omo mi lo nsise fun ti mo tun fi mo afisco ni marketer mi o ni marketer mi so mi le so much nipa awon marketer Avisco corporate won fi ya je mi ro pe ngba to ko wo pe omo e ti lo loyinbo o se ni to ma ma ba se mo biya tori yen ni o se ni kira ajoko mi je o to ke yan lo odumota lati aro ebi aro apa tosun apa irole abambe emi ti lo si idumota ri ti mo ba won kan to joko oju won koro ya pe ti o je won aro ounje osan oju o le se yem yem ti mo mowo ti mo ro nje fun won ejo ki le nduro se nbi awon nduro de lagbaja so ni e wa ni olodun lo ni ka won wa en to ba ri ko lo fe buso so awon na wa ro johnson pa won pirates se fa won a so fun ni ka ku gbe bi se owo e to Emi Philips Alamu late toro ni ka ma po mo won junior lo mo won se junior lo mo won ga ni o je oko to je pe eyo le gbagbe January 18 this year lo pe 29 years to ku January next year pe 30 years wo de ko ku lana ni o de pa na lo se ku bi mo se ranti e mo ranti e gan itori pe ohun lo fi mi sona yi 1 ekeji awon kunrin kan wa won fi oju arin iwe bayi won yawo won eyin iwe na fi won atoju ati nu ateyin ati gbogbo e lo fi won mi o je ki mo ina na theater so ye yin o de tu wa je baba ko tawon mo le gbagbe tori emo ti o ba kawe oko mi o like e pe graduate ni ti o ba ti kawe ko ni feran e sugbon to ba mo wi to ba de sere ton ibi to hun wa o ode oyare mbo na ti ya owo ton fi te poster o ton fi sanwo hall o ko ni ran yen o to ba se ton owo ta pada gbayen koko sari ko ran gbogbo won be won yi wa ninu oṣu mare ton duro giri aju gbada mo si owo ta pada a ko le ayotele ayotele je mama wo le pe ah ki lo ku owo o temi te ya eh abi ibe ti e le fun mi ni to le it aniki ki ka yo jo owo mo inu ton ba sa lo awon wa la ri lo aba won lo fe ko ri lo se bi o ba je yawo to fe ran oko e njo to ba bere njo mi se e kemi tun fi ile ma tun ko le o ba se nse niyan titi titi ko to di pe omo oko mi bo so wa awon oyinbo German Institute ni Broad Street awon sere nbe be lati e ri owo ta se se ni lo si waju ti ni wa se se ndun awon e wa pe pe Mr. Philly, what do you want us to do for you? Oh, no, no, no. I want to work with energy. Come on, more travel. What I think she will want? Best you should tell you. I'm not even one law. I want to work with our group.
won lo se nkankan ki group le ma lo soke won ni fe mi oko mi o de ko mi o fe ko lo si bi to n lo yi idea ko se o lo de na le inu yin gbona inu hun gbona aya n ta hun e kini ko ki lo de ki le je lohun lawon jeun sugbon gas yen gas tumbler kekere yen bi short yen na fi fa won ni oti oti la so lo hun oti yen lo hun odun meji abo mo yen pon kiri awa de bi kan so pe ko le gbadun pe poison of fun pe gas ton fi fun gbogbo oyoku lo ti pe gba to de bi ti e won change e bode ekan lo je kari mole yen boda yen RFM abi kan pe awon awo to wa le mu to meta free ogbo ni fraternity kini kan eh bode o je oga nbe njo to wa fe si oku e lawe ni e wa so pe ha ohun de pe fe mi pe ko wa ani kire won ni problem won o payan won le pa won won o se yan won le se won mo ni emi na pe sona aladura ko dahun yen ni oti yen na fun mi o ni sugbon pa to ma fun won change gas amo gbogbo awon to fun na ti won o ka won fun o ni ki ma ja o ki ma bi won o ni sugbon kokan na ma ku ejo won kuku to da imi isele ya ko to ku alam mo ri nijo kan lo mura pe e ko ohun lo se onikoyi mura bi ogun onikoyi lo bi pe loju ala ya yo ma se sege fun lagbaja ojo meji to ma lo lori ile aye mi awon ni ki ma be won ni won ye ko duro tojo awon mo won ni papa bisi yen won je ko n gbadu e won lohun ti niyawo mi o won de ti bi won pe omo ton bi yen obirin pe bisi na lohun tun so o ma n duro ko si jo ti ba ri loju ala o ma n sunkun pe won dahun dabukata won je ko iyawo won atawon mo gbadu e wo olohun wa. Se isin abi njo si ko si simi ni njo si asiko ti ba si location e pe to ba wa location awon abeyan soro to ba da wa nle wa ma ro bayi a ma wa bi film wa ma ri bi film wa ma ri bi film ni inu ronu le mi wa all the time mo le wa nle ijo meta ko ma mo pe mo wa nle tori mama mi ba mi tojo awon omo mi emi n lo location ko se nti omo yele wa ati de location e mo le lo merin po tin ba dodo ile o le se si nkan ma faso sibe ma dodo eyin a se se agbo ti mo e gbo ta won ni ti ata ba wa mi won ti mo so iro ni nkan ko se yo ni yawo o tun lo location ni tori tin ba se be ko le jo se fe gbo ye le wa lo ba mi toju awon omo mi first time pe ton ba se a fe jo won su mi tin ba de ti ba tu wa n ba won ya ni o ti le binu ju ya so fo ko ba won wi se ko ma na won ọpẹlọpẹ atọpẹlọpẹ ọlọrun ló bá mi tọ wọn ṣùgbọn nísìn ìsinmi ti ń wà oníkálukú wọn ti ń wà wọn. Ìdánlàwọ̀ yóò mọ tẹ̀síwájú ní ìṣẹ́jú àyá. Ẹyin olólùfẹ́ mi, ẹ Africa Magic lẹ́wọ̀ yo, orí tán ìràwọ̀ lẹ́wọ̀ yo. Ẹ máa wo, nítorí ojú tẹ fi ń wò ní fọ, etí tẹ̀dẹ̀ fi ń gbọ́ kò ní di.
eyin to ri yin mo se nse e ma wo e seun idan irawo e ma ba wa bo lori idan idan irawo idan lojo adupe fo olorun ba to ba demi isi I'm on your beauty, beauty, your full abaka. Do you see my loni? Give show me my shetty. Go show me the follow. Go show me the follow. Hey, hold up the follow. Hey, call your follow. Hey, hold up my telephone, Baba. What don't I mean to you, ah? Oh, long man, you call me a love, you love, abaka. I want to be long back. To buy my deity, you know loni. I buy my shoe 90. If they run it past all, come let bro bright up. See my mama buy my shoe 100. Ọlọ́run ni Ọlọ́run ni òun ti gbì mí sí etí ipa odò ó ní ewé mi kì yóò rẹ̀ ó ní gbogbo ohun tí mo bá ń ṣe ló máa ṣe déédé ṣe ìpẹ́ tó wà létí odò ó máa tutù ni nítorí pé mi ò mú nǹkan mí mọ Ọlọ́run àdéhùn wà o láàrin èmi àtọ́lọ́run tó bàbá God tí mo bá ti lè gbẹ́kẹ̀lé ẹ tí mi nílé aláwo tí mi nílé oníṣègùn tí ò sáláàfà gbọ́dọ̀ máa gbọ́ tèmi àwọ̀ yìí ò gbọ́dọ̀ ṣá àdéhùn láàrin mi pẹ̀lú ẹ̀mí mo jẹ o mo tún jẹ o wọn gbọ́dọ̀ mọ̀ ó dẹ̀ ń ṣe torí mi ò yàsọ́ tún mi yàsọ́ sí ibi tí ìyá àti bàbá fẹsẹ̀ mi lé ni mo dúró ṣùgbọ́n kí n tó dúró ìgbà tí mo pé age 50 ni mo ríra mi ẹ mọ̀ túmọ̀ ẹ̀ kéèyàn tó rí rẹ pé mo jágbó mo jádàn mo ṣe gbà tí n pé 50 mo tó ríra mi pa wá ìdòwú yẹ kí ìwọ náà dá dúró òun ló mú mi rántí orin ọkọ mi kan ó ní àsìkò mi ti tó tí mo láti jẹ́ ènìyàn gidi olójú burúkú ọlọ́wọ́ burúkú ẹ má kọjú ibi sí mi gbẹ́tẹ̀mí yẹ wo bàbá dákun gbẹ́tẹ̀mí yẹ wo gbẹ́tẹ̀mí yẹ wo bàbá dákun gbẹ́tẹ̀mí yẹ wo abẹni tó ní wọ́n kọ̀ láti ṣe fún ni àbójúlùmọ̀ wọ́n kọ ohun ẹ̀bẹ̀ yé mo dúró tètè ṣe tèmi fún mi dákun pé tèmi níre ìdòwú ìyáre ń bò mo gbọ́ ohun ìran tó ń wí pé òhun ti dé òhun ìrànlọ́wọ́ láti wá ràn mí lọ́wọ́ nígbà tí ọlọ́run gbé ìrànlọ́wọ́ dé wọ́n dìde wọ́n wá báyìí ìrànlọ́wọ́ wá báyìí ẹ tí mọ̀ ríra ẹlòmíì dé láti amẹ́ríkà màmá èèyàn kan ní ká fún yín bíbí dé láti london wọ́n ní ká fún yín àwọn takùrẹ́ wà mẹ́ ondo wà mẹ́ abẹ́kúta wà mẹ́ ìjẹ̀bú wà mẹ́ mo bímọ kiri ni ìrànlọ́wọ́ ọlọ́run sẹ́n tó lè ṣe àfẹ́ǹta bá fún ṣe. Kódà wọ́n rọre kàn mí ni èmi náà dẹ̀ máa lẹ́sítéètì tèmi àlàdé arómirẹ́ ọmọ ọba arómirẹ́ tó gbó bíbí tó bá wà ilẹ̀ rẹ̀ ni erùpẹ̀ burúkú làwọn bá mi gbé kúrò lójú ẹ̀ torí ó yọ mí nínú ìyá ni ṣe fẹ́ gbọ́ mo wà ní ẹ̀tìyẹ tí ń jọ kan a fẹ́ ṣe ọdún dìsẹ́mbà ọdún kù bí ọ̀sẹ̀ kan mo dúró sára mọ́tò kan báyìí bí tí mo dúró sí èmi ò mọ̀ pé mi yọ lójú mi ò mi mọ o ó kàn dé ẹni ṣe àwọn bó ṣe máa ń ṣe nǹkan tí ẹ wúruwúru màmí kí lè ṣe ẹ sunkún ni kí ló dé mo ní mi sunkún ó lè sunkún omi ló wà lójú yín yóò jàre ó wá wọ́ mi lọ sí ẹ̀yìn ẹ̀tìyẹ yẹn adébẹ̀ ó ní màmí kí ló dé mo ní ọdún kọ̀sẹ̀ kan èmi ti máa ń pẹ̀ràn ti máa ń ra rẹ̀ ti máa ṣe ti máa mọ̀ kó sówó
go ni oke mami se le ba won polowo oyi muni ma polowo babu mu mi lo si office e this key kini kan be ba se wole ba ko ni oya e ba won polowo yin e gbe oyin e jade nba ni aso oni aso te woyin na ti da mo se polowo yin yen ni aba se to ti lunch e mi de se to hello mo tin lo o omo e ba ni oni ko fun mi lowo o je 25000 jona 25000 yen je 25 million loju mi ni mo ra re si mo re ro aso dun re pete ololuwa o se alade o se o o ko di yoko lo ba ranse pe mi mami mo nile mo nta ile mo nta ile se le ba mi polowo e ah o ni si mi lai ni se gba so woni ti mo lo polowo njo e o fun mi 150000 o fun mi 70 le tekese o ni 80000 e ko nba mi toju e ejo to ba je yin ni len to ba yin ninu ise e ise o ni mu yin o to yo yin ku onu iya se e lo pe lawyer pe ko je ka sign awon ko wa nbu mi en ba ro mi re polowo e sign e gba lawyer ti mi le gba lawyer ti ohun mo de duro de de ola mama polowo yen lo ni toro olohun lo nta doctor bi golden estate ko si lawyer ko si nkan kan toko toko mi mo fi n ba won se to tin ba ti wole se en ba nigba ti mo ri aro mi re ni ore to se fun mi mi le gbagbe so awon to wa nbe gbogbo to ba se fun mi temi lorun e kokan eran ara o le se ma binu ikeji e mi reku ani ma mi e ma binu ta ba se mistake yen so o ku di e ka to e ma so fun wa e ma binu ma de se mi tefe pelo tuku owo owo lo pade yi o pade emi kan mo polowo ni gbo ro mi re eyan ni eyan gidi oda to ba le se to ni suru to ni teriba awon opoluko a je ma soro tiata ita ti gbeni tete afoko yo en ma na fe be esu nibo na ka di yale iwo na ko ye ko mo bi to ma na pe esi eni to ma fa e lowo soke bayi ni ko lo odro e gbogbo ton so yen o ma se tiata yo ni o ma se nkan temi ko mo ni pe to baba lo ni ko ro ninu tiata ma jale ko se pe ko ma di card pa ona mo le o ba di card wa lowo e yin o so ni theater mo o toro te ti wa su mi si o ba lo omo ni danfo ntp ma yalata ntp ma yalaso ntp mo se gogo ina ni ntp ko buru e se sugbon to ba wa be to ba foju si to ni suru to ni respect to bowo fun yan ona agoke o fe da bi yare mo emi o gbadura ko ju won ri nti mo ri gbogbo won to ba debe olorun ajo re ti won se sugbon ma wa isubu omo la keji e o emi do wo wari mi de wa gbalago sise to ba se nkan to wun mi ma so fọlọrun ni temida to ba ti le se ma goke se mo le ran titọ iwo olorun o be lori jagaba baba wa tinubu ati iyawo won omo temi olori ire to nware fun yan to fi handkerchief nu omi je ku oloju emi dubai e mo pe mi o le yin fashola mi le yin oko mi ni o di ran ko se fun mi ni la fe ra wa fun sugbon orogun mi wa ni jobe de mi o joko bayi
eyan ko wa ba mi mama e ja tete igbo ta tin se ah yawo fashola ko loju 30 minutes or 1 hour ni party e tete je ka ge cake e tete je ka chi e je je ga a se gbo ton so ngbo o se bayi oni mami I love you wa ba se be te iro lo pa mi o lo nibi to wa be na pe won le mewa hello mo iwa lodo am ko de oko won pe won be mo wa lodo yawo e se mo le dupe ton se idowo obasa ni kin so ni iya lode ba nko le ni kin so ni awon to wa lati america ni awon olere ni awon olorin ni awon melo ni kin so melo ni kin ka ah iya lode ba nko le mo mu invitation lo fun ni o ton o ba ni e pe lagbaja e pe tamedu te ba pele lo so ti o ba gbe e text e o ya olodo amosu ya amosu se gudugudu meje ya mefa melo ni kin wi melo ni kin so won po eh tin ba ran ti elomi abi pe mi daruko ko ma binu emi mo emi te sore fun mo mo pe sore fun mi se en to fun mi laso ni en to fun mi lowo ni iko bagi bayi ni gold lo kunu e a ti e mo ibi ta keru si afi jota n tula ni eh nko bayi wa nbi ani iya lode ba nko ni invitation ko mu wulo yi tatara e pin o fe to mewa ben se bayi e mu e so yi e se bayi e se bayi awon ko wa nwo mi njo to se be de won ni mo le mi mi o ni jo na to mu mi ku onu ya alaja oju gbele iyan na se se wa ri omo mi kan alaja mura ina in fact te ba rowo tutu lowo mi ohun ni alaja adenuga nkan oh ani mo bi mo awon bi mewa na wa lati america se wa ri ya goke won didi dide lati london ni pelu gbogbo awon eyan won tun dana wa iya jakanji opalopa na iti gbogbo won ah ah sugbon injo yen ko ma binu gbogbo en to wa o mo pe ko se wa mi ara mi o bale to yen sugbon awon eyan mama mama joko first lady wa bi joko adaro bale awon to ba kimi na wa ti de won ro first lady bayi ma ni eh first lady wa bi bo le change bayi won mami e fi won le an sodun le ni mami e fi won le awon to tele to n se bayi oni no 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 o si se le ni mo wa lodo mama mi e ko mi pe bayi ni yawo fashola se je si emi ni mo bi omo mi ni oni ah eyin le bi yawo oko tun te wa joko yin kokon yin to ba bi omo to ba de stage kan o ti di oko e so gbogbo awon e ti ma pe ni oko mi oko mi won ni oko yin ti po ju won ni oko iwo to yin ta bi mi na oko mi lo je yes tori mi mo bi e abi eh awon to fe mi titi de ku tolu lana na ye pe mi oju te ku fi wo mi oni fo eti te fi gbo mi oni di emi ni o ti den ti o mo se mo lodo yin ni agbara olohun ni agbara olohun ah iku kon ni pa yin ni rewe rewe ibi te ti wa mu owo yen bayi ibi oni dimo yin o ona o ndimo loko kokuku ndimo alada ona ati je ati mu bayi oni dimo gbogbo wa e se eh e ma wa e ma ba mi emi na ma ri e se e seun adupe lopolopo bi pe e ba wa joko lati wo idan irawo ti ose yi agbagbo ipe ti o ba di ni ose tun bo e tun pade wa lori eto idan irawo ba se mo fun yin ni okan ojo kan awon iroyin asa efe ati awon edo to nlo lagbo idaraya laarin awa yoruba e seun o digba.